Ìhìnrere ti Mátíù orí kìíní láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìnlélógún. Ìwé ìran Jésù Kristi ọmọ Dáfídì ọmọ Ábúráhámù. Ábúráhámù bí Ísákì, Ísákì sì bí Jákọ́bù. Jákọ́bù sì bí Júdà àti àwọn arákùnrin rẹ̀. Júdà sì bí Fárésì àti Sárà ti Támárì. Fárésì sì bí Ẹ́srómù, Ẹ́srómù sì bí Árámù. Árámù sì bí Amínádàbù, Amínádàbù sì bí Násónì, Násónì sì bí Sálmónì. Sálmónì sì bí Bóásì ti Rákábù, Bóásì sì bí Óbédì ti Rúùtù, Óbédì sì bí Jésè. Jésè sì bí Dáfídì ọba, Dáfídì ọba sì bí Sólómọ́nì láti ọ̀dọ̀ ẹni tí ó ti ń ṣe aya Úríà. Sólómọ́nì sì bí Rehóbóámù, Rehóbóámù sì bí Ábíà, Ábíà sì bí Ásà. Ásà sì bí Jósáfátì, Jósáfátì sì bí Jórámù, Jórámù sì bí Hósíà, Hósíà sì bí Jóátámù, Jóátámù sì bí Ákásì, Ákásì sì bí Hesekiah, Hesekiah sì bí Mánásè, Mánásè sì bí Ámónì, Ámónì sì bí Jósíà, Jósíà sì bí Rékóníà àti àwọn arákùnrin rẹ̀ nígbà ìkólọ sí Bábílónì. Lẹ́yìn ìkólọ sí Bábílónì ni Jékóníà bí Ṣátálíélì, Ṣátálíélì sì bí Sóróbábélì, Sóróbábélì sì bí Ábíúdù, Ábíúdù sì bí Eliákímù, Eliákímù sì bí Ásórù, Ásórù sì bí Sádókù, Sádókù sì bí Ákímù, Ákímù sì bí Eliúdù, Eliúdù sì bí Eliásà, Eliásà sì bí Mátánì, Mátánì sì bí Jákọ́bù, Jákọ́bù sì bí Jósẹ́fù ọkọ Màríà láti ọ̀dọ̀ ẹni tí a bí Jésù tí à ń pè ní Kristi. Bẹ́ẹ̀ ni gbogbo ìran láti Ábúráhámù wá dé Dáfídì jẹ́ ìran 14, àti láti Dáfídì wá dé ìkólọ sí Bábílónì jẹ́ ìran 14, àti láti ìgbà ìkólọ sí Bábílónì dé ìgbà Kristi ó jẹ́ ìran 14. Bí ìbí Jésù Kristi ti rí nìyí. Ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù kí wọ́n tó pàdé, a rí i ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójú tì í ní gbangba, ó fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí ilé ojú àlá. Ó wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ni. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pè é orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Gbogbo èyí sì ṣẹ kí èyí tí a ti sọ láti ọ̀dọ̀ Olúwa wá lé ẹnu wòlíì kí ó lè ṣẹ pé, kíyèsí wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọn ó máa pe orúkọ rẹ̀ ní Ìmánúẹ́lì. Ìtumọ̀ èyí tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Nígbà tí Jósẹ́fù dìde nínú oorun rẹ̀, ó ṣe bí áńgẹ́lì Olúwa ti wí fún un, ó sì mú aya rẹ̀ sí ọ̀dọ̀. Òun kò sì mọ̀ ọ́ títí ó fi bí àkọ́bí rẹ̀ ọmọkùnrin, ó sì pe orúkọ rẹ̀ ní Jésù.